Abiodun Ajadi Ibrahim re ọmọ Ṣẹ̀tàrẹ ọmọ ẹlẹ́gùn gògòrò tí kì í jó lábẹ́ ọ̀dán èyí tó bá jó lábẹ́ ọ̀dán kọ̀nàkọ̀nà orí rẹ̀ yóò fàya èmi ò mọ̀ wọ́n látàǹtẹ̀sẹ̀ ìwòye àná ni mo rán lọ́pọ̀dà tó fèsì àánú èrí kúlẹ̀ ọlọ́wà ẹ̀fọn kúlẹ̀ ọlọ́wà ọlọ́wà ò gbọ́dọ̀ yá gbádá kó sẹ́rí jẹ́ eré ò sì gbọ́dọ̀ ra ọmọ làkálẹ̀ aládìmọ̀ gan ọmọ gbélé mi kí n kálẹ̀ lọ. La fi tẹmọ bá ti fi kọjá lórí omi lọ fi tẹ̀lé láyé pé tìmí kẹ́kẹ́ kí n bẹ̀rẹ̀ omi rògùn. ọmọ nínú bí sọ láàrin mo wà báyìí náà ìgbó ní ìpàlẹ̀ ilé rẹ̀ mo wálé ìyá àmọ̀dún mo tún wálé yìí náà. lẹ́yìn Olódùmarè kò sí nǹkan ìrọ̀lẹ́ Olódùmarè. Ibrahim Satan, ọmọ olólóbí ṣòwò ọmọ báyìí ọgbọ kúrò láàyè kíní òun pọ̀ ní ọbẹ̀ òun Olódùmarè oníjó jábọ̀ nílẹ̀ bàbá àníkẹ́ tóun bá délé ayé òfẹ́ túlé ayé ṣe ni àwọn ọ̀tá wa kẹ́kọ̀ọ́ wọ́n ní òní tó ní ayé ṣe ìwà wá wà láàrin wọn ó wá ń gájà wọn láàrin Olódùmarè lọ́jọ́ máa ṣe báwọn ó wà ní jábọ̀ ọmọ olólóbí ṣe Olódùmarè ó wà láàrin sọ pé mo dé láàrin orí mi báyìí ojú méjì òkè kò tún kò kó sí. ọmọ sọ́pọ̀ ọmọ gẹ̀ẹ́ ènìyàn máa
sí ló dàlú. Happy birthday to you. Ọjọ́ kò ṣe. Ọjọ́ ọ̀sán ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé onírẹ̀lẹ̀ yọ sí mọ́gà. Àjàdí bò ṣèṣe náà ni ọ̀sìn máa ṣe lọ òtítọ́ àgbà tó bá nà mọ́ lẹ́yìn kì í sọ̀rọ̀ jù. Àṣẹ ìbẹ̀ níwájú ẹrù bẹ̀ lẹ́yìn yóò ẹrù tí bẹ̀ lẹ́yìn gbọ̀ngàn ló ń wojú. Ọ̀sọ̀rọ̀ èyí náà dandan ni kò ṣe mí ìsì Àjàdí bò ṣèṣe náà ni ọ̀sìn máa ṣe lọ. Ìbẹ̀rẹ̀ ń tẹ̀wá lọ́rùn o. Òtítọ́ làlùkùránì sọ pé kúlù nafsin zaikatul maut. Gbogbo èmi tó bá ní ló máa tọ́kú wò. Àjàdí o, ní tètè kú mo rójú ọ̀la lójú. Àṣẹ inú dandan ni kò ṣe mí ìtayà tọmọ. Ọmọ ọbẹ̀ ọbẹ̀ ní ibẹ̀ sí. Bàbá mi àtẹ́lẹsẹ̀ níbẹ̀ ló kú tí. Wọ́n fẹ́ mí ìmọ̀rẹ́ hàn wọ́n Àjàdí mo dúpẹ́ orí àná o. Mo dúpẹ́ orí èní. Mo dúpẹ́ orí ìjẹta. Mo dúpẹ́ orí ojoojúmọ́. Àjàdí onírèlè yọ sí ìmọ̀gbọ́lódùmarè òní jẹ́ ọjọ́ wẹ̀rẹ̀. Ẹ wo bàbá o bàbá. Fina dé o, ó kẹnu agan bọ́lẹ̀, ó pẹ́lẹ́ bóyún ìyá bóbìnrin, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìyàwó dàgbà bá bímọ mọ́lúbí sára lọ́dọ̀ ọ̀tẹ̀rẹ̀ o, òkú dàpọ̀ wà sọ̀rọ̀ sí i, àwẹ̀ dàpọ̀ wà sọ̀rọ̀ gbà, bí dàpọ̀ ọbọ̀ kú, wọ́n ní ẹ̀wọ́ tuntun òwú wa, wọ́n ní ẹ̀wọ́ fara òyìn òtútù òwú sọ̀pọ̀ afáròyìn sọ̀wọ́n gbogbo àtìró òtútù òwú àtìrá afárá òyìn ó wá ẹni tí ó gbẹ̀lẹ̀ lórí ìjó àtìrẹ́ ni tí ó gbẹ̀lẹ̀ lórí. Happy birthday to you. Ọdún méje ọmọ lúlò bísí ọ̀tẹ̀ rẹ̀rẹ̀ ọ̀. Abíọ́dún Àjàdí Ibrahim rẹ̀ ọmọ ṣẹ́tàrẹ́ o. Torí olùbákùn wọn ló fa ọ̀la. Bàbá torí ewégbè mi kò bọ́ sí lọ́wọ́. Ọ̀dọ́ ọ̀rọ̀ ọ̀yọ́mọ̀ra rẹ̀ lábàbẹ̀. Ṣàtọ́tàjà tó lọ́wọ́ méjì wọ́n. Ọ̀rọ̀ tó lọ sí àárọ̀ mi já sí. Èkó ọ̀rọ̀ bẹ̀ àti rí alápàtà tí ó sọ. Ọ̀tọ̀tà àárọ̀ mi dé. Àríwá aláàbòjì. Ẹ̀lẹ́ máa wọ bẹ́ẹ̀ ni wọ́n rẹ̀ kú. Ibẹ̀ ni wọ́n ti rí Ṣàngó àjọpọ̀. Sáré fẹ́ Ṣàngó ṣe wúrẹ́ àbí òṣè wúrẹ́. Kó igi láti fẹ̀yìn tòkè. Àlè káàárọ̀ yóò ti jẹ ní. Ọjọ́ gbogbo bí àdúrà. Àríkà ibi ọbẹ̀ Ẹlẹ́dùmarè. Ṣáà lè parí ní ayé ìbú ọ̀gbẹ́ sí ńlá. Tẹ́kọ̀ àárọ̀ yẹ kí ayé ẹsẹ̀ ìrẹsì pa. Àdìmọ́mọ́ sálọ̀kọ̀ akọ́dà ọkọ̀ akọ̀wé. Ẹni òdùmọ́lọ̀kọ̀ àfún ìjà mẹ́pẹ̀mẹ́. Tẹ́kọ̀ apànìyàn rojú ẹni. Ogun tí wẹ̀ wà pín tí a mọ̀. Ó tún ẹ̀kún iná o. Ẹ̀yẹ fóòrùn. Ojú dàbí kẹyìn dàbí ọ̀pọ̀ ẹ̀sìn iná. Ẹ̀kọ́ Adébùnmi mọ́ kọjú ẹ̀dùn. Lọ́jọ́ tó bá burú ọ̀pọ̀ ẹni nígbà ni. Ẹ̀yẹ òṣùpá lọ́wọ́ Ẹlẹ́dùmarè ní tiwa. Lọ́jọ́ tó bá burú ṣọ̀gbọ́n rẹ̀. Àtìrí afárá òyìn ó wá ẹni tí ó gbẹ̀lẹ̀ lórí ìjó àtìrẹ́ ni tí ó gbẹ̀lẹ̀ lórí ìjó ó wá ẹni tí ó sùn padà fọ́jọ́ méje ọ̀sẹ̀ méje oṣù méje ọdún méje ọmọ lúlọ.